tó ìbò Elédùmarè ọba tó láyé kábíyèsí ọba àwọn ọba olúwa àwọn olúwa ọba tó láyé àti ọ̀run ọba tó ní ká máa bẹ ọba tó ní kẹ́yìn náà máa bẹ ọba tó jẹ́ kí n lè máa wá ọba tó jẹ́ kẹ́yìn lè máa wò mí ọba tí fọba jẹ ọba tí yọba nípò ọba tí gba ìdọ̀bálẹ̀ ọba kábíyèsí o Elédùmarè. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí jákèjádò gbogbo àgbáńlá ayé ọ̀dẹ̀ òdùn bí ṣe àlàáfíà la bá yín àlàáfíà yín kò ní di fíafíà. Lónìí àtúndé pẹ̀lú ìtàn ogun abẹ́lé ní ilẹ̀ Yorùbá ogun abẹ́lé nílẹ̀ Yorùbá láàrin bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn a ti yẹ ogun abẹ́lé wò àwo ìtàn Àfọ̀njá Àwòtáólẹ̀ lónìí àwa fẹ́ wo àwọn nǹkan tí ogun abẹ́lé tí ó dá sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ogun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí oní tí ogun tí Òwu ogun Òwu òní a fẹ́ gbéyẹ̀wò. Kí n tó wá tẹ̀síwájú mo fẹ́ rọ̀ wá ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ wo sàlẹ̀ fọ́nrán yìí ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí ẹ bá mi tẹ bọ́tìnì subscribe kí ẹ sì wo àmì ọmọ kárìkù iṣẹ́ tí ó wà níbẹ̀ náà pẹ̀lú ẹ bá mi tẹ eléyìí náà ẹ máa fi eléyìí kẹ́ máa fi gbé wa lárugẹ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ẹ ṣé púpọ̀. Tẹ́ ẹ bá gbàgbé mo ní oríṣiríṣi ni ó ṣẹlẹ̀ ní ètò kọjá lọ́sẹ̀ tó kọjá mo sọ̀rọ̀ lórí ti Ìkòyí bí àti bí Ṣọlágbẹrú bí òun náà bí ó ṣe ṣubú sí ojú ogun pẹ̀lú Emir Ìlọrin tí í ṣe Abdulsalami. Ní ọ̀sẹ̀ yìí ogun Òwu yìí ó ṣẹlẹ̀ ó ṣe tẹ́ ẹ bá gbàgbé mo ní nígbà ayé Aláàfin Abíọ́dún wọ́n sọ fún Olówu wípé kí ó rí dájú wípé àwọn tí wọ́n mọ́ wá kó àwọn èèyàn lẹ́rú tí wọ́n ń ta àwọn Ọ̀yọ́ lẹ́rú ní ọjà Àpòmù pé wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Olówu ó sì pa àṣẹ yìí ó rí wípé ó mú àṣẹ ìṣẹ. Lẹ́yìn ìgbà tí àwọn ogun abẹ́lé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ ní Kákàǹfò Tóyèjẹ àti Oníkòyí Adégún tí ṣe Oníkòyí lásìkò yìí ni wọ́n bá tún sọ fún Olówu pé ó dàbí pé torí ogun abẹ́lé tó ṣẹlẹ̀ yìí àwọn kan tún ti ń ta àwọn Ọ̀yọ́ wọ́n ti ń ta àwọn lẹ́rú ní ọjà Àpòmù kí Olówu kó rí dájú pé eléyìí ò ṣẹlẹ̀ mọ́ ni Olówu bá gbà ni Olówu bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí. Láàrin àsìkò yìí àwọn kan tún bẹ̀rẹ̀ sí ní ta àwọn èèyàn lẹ́rú. Nígbà tí Olówu tó ń gbìyànjú láti pa òfin láti rí dájú pé wọn ò kó àwọn èèyàn lẹ́rú mọ́ ní ọjà Àpòmù ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò ní ogun yìí ni ó pa lára. Ó pa Ìkòyí Igbó, Àpòmù, Ìkirè, Gbọ̀ngán, Ìṣọ̀pẹ, Ìwárọ̀, Ìtàkùn, Ìṣẹ́yìn, Ìwàta, Akínbọ̀tọ̀, Ilé Olúpọnmi, Ìran àti Jàgùn. Gbogbo àwọn ìlú tí mo sì dárúkọ yìí abẹ́ àkóso Ifẹ̀ ni wọ́n wà tí ṣe abẹ́ àkóso Ọọ̀ni ní àsìkò tá à ń wí yìí. Gbogbo àwọn ìlú yìí gbogbo wọn ni wọ́n jẹrun pátápátá. Eléyìí wá bí Ọọ̀ni nínú pé ó ti wá jẹ́ tó yẹ pé ní abẹ́ àkóso òun ní Òwu ni àwọn Olówu ni wọ́n wá ṣe irú nǹkan báyìí ni ó bá gbé ogun dìde. Sígúnsìn ni ó ṣe olórí àwọn tí wọ́n kógun yìí lọ sí Òwu. Ìgbà tí wọ́n lọ Sígúnsìn mú Alọ́dẹlóko dání àti Ìwọ̀sìn ni wọ́n jọ dìde tí wọ́n jọ lọ sí ojú ogun yìí. Nígbà tí wọ́n lọ wọ́n ṣe ibùdó wọn ó wà ní Dáríàgbọ̀n ní Olúpọ̀nà ni wọ́n dúró sí kí wọ́n ṣẹ̀tò wá lọ sí Ìsìnfínrín. Ìgbà tí wọ́n múra ogun wọ́n wò pé ogun kékeré náà ni pé ìgbà àsìkò díẹ̀ ni ó gbà wọ́n táwọn fi borí ogun yìí. Wọ́n mọ̀ dáṣà kan ní àsìkò yìí wọ́n ní ẹ máa jágbà ìgbèkùn lámúàdì Ifá Olówu ẹwà la fi àsè ní àṣà tí àwọn Ifẹ̀ ń dá nígbà náà. Ìgbà tí àwọn Òwu gbọ́ pé Ifẹ̀ ń kógun bọ̀ àwọn Òwu wò pé irú àrífín wo ni eléyìí tí àìfinipe ní àìfihànpèyàn tí mú ará oko sánbàǹtẹ́wọ̀lú
náà bá múra ogun pé náà bá kúkú wọ́n bá lọ pàdé Ifẹ̀, wọn tiẹ̀ jẹ́ kí Ifẹ̀ rìn jìnnà, wọ́n run Ifẹ̀ ní àsìkò. Gbogbo àwọn ọmọ ogun Ifẹ̀ pátá ni wọ́n run. àwọn bíi tó jẹ́ bíi igba nìkan ni wọ́n rí ààyè sọ ìtàn nǹkan tó ṣẹlẹ̀ ní ojú ogun. ṣùgbọ́n àwọn ilé náà wọn lè padà sílé torí ìtìjú òjẹ́ kan lè padà sílé, ni wọ́n bá lọ sí Ìwó, wọ́n lọ sọ́dọ̀ Olúwo pé kó fún wọn ní ààyè láti dúró sí. ṣùgbọ́n Olúwo náà wò pé torí Olúwo àti Òwu wọ́n jọ pààlà ni, ẹ̀rù Òwu sì ń ba Olúwo náà ń jowú Òwu pé bí Òwu ṣe jẹ́ tó jẹ́ pé alágbára ni wọ́n, pé agbára wọn yẹn ti pọ̀ jù. ṣùgbọ́n síbẹ̀ náà Olúwo wá gbà wọ́n láàyè láti dúró sí agbègbè kan tó ń pè ní Adùnbíẹyẹ. èrò Olúwo náà kì í sì ṣe pé torí pé ó fẹ́ràn wọn náà bẹ́ẹ̀ yẹn náà. Olúwo náà ṣe léyìí nígbèrò pé nígbò bá di ọjọ́ iwájú ó lè ráàyè lò wọ́n láti ja ogun tí ààyè bá sílẹ̀ láti kọjú sí Òwu pàápàá. àwọn ọmọ ogun Ifẹ̀ yìí wọ́n lò bí ọdún 5 ní Adùnbíẹyẹ. láàrin ọdún 5 yìí, láàrin ìgbà tí wọ́n fi ń dúró yìí, tí wọ́n ń wo kí ni wọ́n ṣe, ni nǹkan míì tún wá lọ ṣẹlẹ̀ ní ọjà Àpòmù. nǹkan míì tún ṣẹlẹ̀ lọ́jà Àpòmù láàrin àwọn Ìjẹ̀bú àti Olówu lẹ́ẹ̀kan sí. Òwu sì leléyìí, gbogbo èèyàn mọ Òwu pé wọ́n jẹ́ akíkanjú tí wọ́n fẹ́ràn ogun gidigidi. ṣùgbọ́n àwọn èèlò ẹtù bẹ́ẹ̀ ni wọ́n èèlò bọn, àdá, ọ̀kọ̀, ọfà àti idà, àwọn nǹkan táwọn ọmọ fi ja ogun leléyìí. ó wá ṣe ọ̀rọ̀ àtàrí ni ó dá ìjàngbọ̀n lẹ̀ ní ọjà Àpòmù láàrin Ìjẹ̀bú àti Òwu. àtàrí lásán ni ó dá wàhálà lẹ̀ láàrin àwọn ìlú méjèèjì, débi wípé àwọn ogun Òwu wọ́n wọ Àpòmù, wọ́n sì jẹ Àpòmù. gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Ìjẹ̀bú ni wọ́n pàdánù ẹ̀mí wọn, ọ̀pọ̀lọpọ̀ pàdánù ìní wọn ní àsìkò yìí. ìgbà tí kíní yìí wá lọ, tí kíní ìṣẹ̀lẹ̀ sáwọn Ìjẹ̀bú lè dùn àwọn Ìjẹ̀bú gan, bẹ́ẹ̀ sì ni àwọn Ìjẹ̀bú náà bá Òwu pààlà. Ìjẹ̀bú bá Òwu pààlà ní apá ìlà oòrùn, Ifẹ̀ bá wọn pààlà ní apá gúúsù. ìgbà tí Olúwo wá rí pé Olówu àti àwọn Ìjẹ̀bú wọ́n tún ti ní ìkùnsínú, wọ́n ti ní èdè àìyedè, ló bá pe Ọọ̀ni, ló bá gba Ọọ̀ni nímọ̀ràn pé kí ló ṣe tí Ọọ̀ni tí ò ṣe darapọ̀ mọ́ àwọn Ìjẹ̀bú kí wọ́n jọ parapọ̀ kọjú sí Òwu. ni Ọọ̀ni náà bá gbà ń tòótọ́, bọ́ọ̀ni ṣe gbà léléyìí, tí wọ́n kó ara wọn jọ láti lọ kojú àwọn Òwu. a mọ̀ tẹ̀síwájú torí tẹ́ bá wo ojú ọjọ́ ẹ rí i pé ọjọ́ ti rebi àná. a wá máa tẹ̀síwájú lórí eléyìí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. ogun èyí tí a mọ̀ mú ní ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí àwọn àpapọ̀ ogun Ifẹ̀ àti Ìjẹ̀bú tí wọ́n dojú kọ Òwu. ogun yìí gangan òun ló jẹ́ ogun tí ó tú Òwu. a mọ̀ sọ gbogbo ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. ó ní kì í dùn ó pọ̀, ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. ni a máa fi àdàgbà ètò rọ̀ sí ní ọ̀sẹ̀ yìí. kí n wá tó lọ, dákun ẹ mọ́ gbàgbé ẹ wò sàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibi tí wọ́n fi kọ subscribe sí, ẹ bá ń tẹ bọ́tìnì, ẹ sì rí àmì àtàǹpàkò ọmọ kárẹ̀kú iṣẹ́ tí ó wà ń bẹ̀, ẹ tẹ eléyìí náà, wọ́n ní yìnyín kí ẹni ṣèmí. tí a bá wá rí ẹnikẹ́ni tó ní àtẹ̀jíṣẹ́ tí wọ́n fẹ́ tẹ̀jíṣẹ́, àbí nǹkan tí wọ́n fẹ́ ká mẹ́nubà tá a mẹ́nubà, àbí nǹkan tó ń rò pé a sọ bó ṣe yẹ kí a ṣe sọ, àyè àtẹ̀jíṣẹ́ náà wà ní ìsàlẹ̀. kọ ilé ìránṣẹ́, gbogbo àtẹ̀jíṣẹ́ wa ní a ó dá lóhùn. ẹ ṣé. mọ́ gbàgbé àsìkò tá a wà, lóòótọ́ à ń gbọ́ kòrónà lọ́tún kòrónà lósì, wọ́n ní ò tiẹ̀ sí, àwọn kan ní ò tiẹ̀ sí mọ́. ẹ dákun, ìlera ní oògùn ọrọ̀, wọ́n sì ní ìmọ́tótó ní borí àrùn mọ́lẹ̀, gẹ́gẹ́ bí ọyẹ́ tí ṣe borí ooru.
torí mo fẹ́ máa wá lọ́sọ̀ọ̀sẹ̀ kí n lè máa rí yín báyìí ní ọ̀sọ̀ọ̀sẹ̀ kí n máa rí yín bá. Ẹ dákun ẹ tọ́jú ara yín. Ó dìgbà kan náà.